Kí gbogbo ọmọ Yorùbá ọmọ kóòtù òjíire mo kí gbogbo àti ẹ̀ ń wò mí lásìkò yìí. High Chief Dr. Olú Ògúndọlà lórúkọ tèmi láti ìpínlẹ̀ Èkìtì. Mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo tún lọ sórí social media mo rí níbi tí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams tó ti sọ wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ wípé kì í ṣẹgbẹ́ àwọn ọba kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. My people, I don't come again. This one na for Ìbà Gani Adams. This man one na dey see so. Na him respond to wetin Ìbà Gani Adams talk. When Ìbà Gani Adams say im position as the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land even pass the position of some king for Yoruba land. This statement wey Ìbà Gani Adams make, e come bring lots of reaction from different people, especially from these traditional rulers. So na him come make this chief come out come talk say make Ìbà Gani Adams no talk like that say no matter im position as the Ààrẹ Ọ̀nà Kakanfò, im position no pass any king for Yoruba land, make e no come scatter Yoruba tradition. Yes, Ìbà Gani Adams na warrior, nobody doubt that one, but no matter any king small reach, no matter the area where that king, where the person dey rule as a king will always remain a king. So in her position e dey different from the position of a king, and everybody get different role. So for him to come online come dey talk say him as the Ààrẹ Ọ̀nà Kakanfò, he get power pass some king for Yoruba land. This man say na lie e no be like that at all. Say him as a person dey respect Ìbà Gani Adams, and the respect wey he get for am na him make am dey talk this one say make e no come scatter Yoruba tradition. Shebi himself na Yoruba man, and even the person wey he choose am to become the Ààrẹ Ọ̀nà Kakanfò, which is the Aláàfin of Ọ̀yọ́, e no consult other Yoruba king now. No be say Ooni of Ife put mouth and all these great obas, first class oba for Yoruba land. So for you to come outside say hey, as the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, you get mouth pass some king sef, say it is totally wrong and e no dey in accordance with Yoruba customs and tradition. So my point now be say, as this man take talk now, wetin una see to this matter? Shey na true say Ìbà Gani Adams role as the Ààrẹ Ọ̀nà Kakanfò dey very important pass some king wey dey for Yoruba land, or this our high chief for Yoruba land, wetin him talk say make Gani Adams make e no scatter everything na be the right thing? Because e come be like say everybody dey confused now. True na only Aláàfin of Ọ̀yọ́ na him install Ìbà Gani Adams as the Ààrẹ Ọ̀nà Kakanfò, and most people believe say Ìbà Gani Adams na Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́, no be of Yoruba land. So the matter wey this our chief come dey tell us be say another king for him own area sef, for him own land, fit get Ààrẹ Ọ̀nà Kakanfò, but as wetin Yoruba people know now, the only person wey dem recognize as the Ààrẹ Ọ̀nà Kakanfò na Ìbà Gani Adams. If dem say who is the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, na Ìbà Gani Adams, everybody know say na him be the Ààrẹ Ọ̀nà Kakanfò. Make the matter no come cause katakata among Yoruba people, and make every party try to preserve Yoruba custom and tradition, because na the only thing wey Yoruba people get be that through custom and tradition na him we dey feel talk say yes, we sef will be Yoruba people. In fact, nowadays sef, most of these things as Yorubas, most of the thing wey dem use do the foundation for Yoruba land, everything don dey turn upside down, everything don dey be one kind. Even Yoruba language sef, children of nowadays, they no even fit sabi speak the language very well. So children wey be say they no sabi speak Yoruba language very well, na dem go come know the difference between Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land and the Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́. Or okay, this na the true story about the Ààrẹ Ọ̀nà Kakanfò. So Yoruba custom and tradition, make we try preserve am. We wey be the leaders of today, wey we carry the custom and tradition for hand now, this moment, because na anything wey we talk, anything wey we do, na in the coming generation, na in dem go carry, na in dem go take. Make we try protect this tradition, because e dey very important. Make this race, this Yoruba race, make e no wipe comot. Wetin Yoruba people want be say make peace dey,
make Yorubas for their own land, make they enjoy themselves, make anybody no come take their land from them. And Yoruba culture and tradition make e no dey wipe away, make everything no just go comot like that. Na im people dey talk. So any commotion, any wahala, any fight between Yorubas, among Yorubas, we no want am. Also make Iba Gani Adams try dey protect, try to promote the customs and tradition of Yoruba land, because as we take ourselves, as we take present ourselves, na im people go take us. So my people, I go leave una now with the message from the chief to Iba Gani Adams. tó tóbi fún ṣùgbọ́n ẹ bá wa sọ fún kó má dorí ìtàn ilẹ̀ Yorùbá, kó má dorí rẹ̀ kodò. Kò sí ọba kan ní ilẹ̀ Yorùbá bó ti wùwù kọ́ba náà ò kéré tó, bó ti wùwù kí ìlú ọba náà aya ìletò tó ń darí kó kéré tó, kò sí ọba náà tó ń ṣẹgbẹ́ ààyè Ààrẹ Ọ̀nà Kakanfò, torí ọba ló máa ń ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Bó bá ti jọba Yorùbá, àwọn ni wọ́n ó ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Bá a bá fẹ́ jọ ṣe bó ṣe yẹ kí ó ṣe rí, bó ṣe yẹ kó dẹ̀ ṣe rí nìyẹn. Àti wípé Ààrẹ Ọ̀nà Kakanfò tá à ń sọ yìí pé ilẹ̀ Yorùbá, bàbá wò dáadáa, ǹjẹ́ àwọn ìpínlẹ̀ oníkálukú ṣé wọ́n lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ní? Kán pé lóko tí wọ́n ó bá pè é. Ṣé àwọn ìlú náà lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ní? Torí kò sí ìlú kan ní ilẹ̀ Yorùbá tí ò ní ẹni tí ò ní ààyè ipò tó jẹ́ ipò akíkanjú ológun tí wọ́n ń jẹ nílùú kọ̀ọ̀kan. Bàbá wa sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kẹ́ni tí wọ́n fi jẹ́ nílùú Ọ̀yọ́ kó ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́. Kì í kúkú ṣe pé kábíyèsí Ajérò, kábíyèsí Èwe Adó, àbí kábíyèsí Òòrè ní Mọ̀bà lọ́tùn, àbí kábíyèsí Déjì Àkúrẹ́, àbí àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù tó ìdórí Ọ̀ọ̀ni. Kì í ṣe pé gbogbo wọn náà ni wọ́n pa ọ̀pọ̀ tí wọ́n jọ yan ẹni tá a fi jẹ́ yìí. Nítorí náà ẹ dákun nítorí Ọlọ́run, ẹ bá wa sọ fún Iba Gani Adams kó má dorí ìtàn ilẹ̀ Yorùbá kodò. Kò sẹ́ni tí ò lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tiẹ̀ ní agbègbè tiẹ̀ o. Jagunjagun pọ̀ o, oníkálukú sì mọ̀ bóun ṣe tó. Ẹ dákun, ìgbéraga lọ́lọ́run ò fẹ́. Ẹ bá wa sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti jẹ́. A ló ba lórí gbogbo ilẹ̀ Yorùbá, àgbọ́ àsìgbà, ṣùgbọ́n kó má sọ wípé òun ju àwọn ọba kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ọba ló ń ṣígun fún jagunjagun kí jagunjagun ó tó jagun. Jagunjagun yàtọ̀ sí ọba o. Ẹ jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá kò ní dàrú o. Ohun gbogbo yóò gbé wá o. Ilẹ̀ Kóòtù Òjìrè yóò sì gbé wá. Lẹ́ẹ̀kan sí, High Chief Dr. Olú Ògúndọ̀là lórúkọ tèmi. Ẹ ṣeun.